Abdullateef tojubole lórúkọ tèmi. Oníròyìn kàyéfì orílẹ̀-èdè wa Nàìjíríà wà ẹni ọ̀dà wà lẹ́yìn níbọn kántàfìtì. Ó ti lọ. Ẹ máa já ọmọ ẹnu dùn jù ọ sí jẹ́ máa yé wa. Gbóhùn sókè gbẹnu gbóhùn. Lórí Àfọ̀njá oníkùrá ni yóò. Àwa nìyẹn. Ìlú tóbi tó ìwọ̀n kúkú lẹ́gbọ̀n ẹ̀sìn lè kúkú lé bàbá tóbi yín lọ́mọ. Ọkọ lóró bẹ̀ ẹ̀yin lọ́mọ sà ó látún wá mọ̀yọ́ lọ sí ọmọ akéwù gbẹ̀rú o. Ọmọ àṣàdúrà gbọ̀rẹ̀ lórí Àfọ̀njá oníkùrá ni yóò. Ìwàlẹ̀ òpó ọmọ abílóde sú o. Ọmọ èṣù lé aráàlú ọ̀yún aráàlú ẹ̀bà níyàn ọmọ kúlúkúlú àṣọ òdú àṣọ òdú lẹ̀kẹ̀ ni wọ́n porí kì í bàbá tóbi yìí lọ́mọ Àfọ̀njá ọmọ ẹnu dòdì ọ̀tí jẹmọ ilé wa ẹ̀yin lọ́mọ òpó kọ̀rọ̀bìtì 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 bàbá dòde Ọ̀yọ́ káwé ni ọba bí káwé ni ọba bá tàn Abdullateef tojubole o adúdú máradá rẹ wà ọkùnrin kan ò ní ṣe o wọ́n máa ṣe nǹkan rẹ̀ lọ́lá Olódùmarè ọba. Àní káwọn wulẹ̀ parọ́ orí mi ń wú níṣẹ́ ló ń ṣe mí bíi kí n talẹ̀ mọ̀lẹ́bí wa lápò ká ìwà fún kí n sì kówó rẹ̀ fún kó máa kó lọ ìpè mọ̀lẹ́bí wa ní òní jẹ́ talẹ̀ mọ̀lẹ́bí nítorí olórí ẹbí wa ó ya wèrè gan ni o.